sọ́wọ́lọ́lẹ́ṣẹ́. Orúkọ mi ni Rẹ̀mí Oṣòdì tí gbogbo yìí mọ̀ ní Ṣòwòtú yá àjàṣẹ. Ẹ wo ṣáàyè sanwó olùtọ́ yẹn, mo ti dá o, mo sì máa pè èèyàn gidi ni. Mo wá bẹ gbogbo yín, bàdágì ni o, Ìkẹjà ni o, Ìyànàbà ni o, gbogbo everywhere ní Lagos State, kí gbogbo aka lọ lẹ̀bọ̀ sí ojú òbò. Sanwó-Olu ní APC, òun nìkan ló lè ṣe o, ọkùnrin yẹn èèyàn gidi ni. Mo ti rí mo ti bá sọ ọkùnrin yẹn tuntun, ó tẹ̀lé lọ́rùn tó bá ti ìjọ òbò. Ẹ má báyà kàkà jà ẹ̀ka tó tí wọ́n bá báyìí jẹ́ má bá ọ̀rọ̀ òun o. Àmọ́ tó bá ti wọnú ilé òbò tẹ́ gbé òun òbò báyìí, ojú òbò APC báyìí ní kẹ́ máa lẹ̀bọ̀ sí fún Sanwó-Olu. Onìkan ló lè ṣe. Tábàtà tù wá lára Babájídé Olúṣọlá Sanwó-Olu ló lè ṣe.